billahi minash shaitonir rajim. Bismillahir rahmanir rahim. Ìbà lọ́wọ́ Ọlọ́run akọ́dá ayé o. Ìbà lọ́wọ́ Ọlọ́run aṣẹ̀dá ọ̀run ni ọba títí bẹ́ẹ̀ kí bẹ́bẹ́ ó tó máa ń bẹ. Òun ni ó tún máa wà nígbà tí bẹ́bẹ́ kó ó bá ní sí mọ́. Kábíyèsí Elédùmarè ìbà rẹ̀ ni mo ṣe. Ṣebí Allahu ọba ni, Aramani ọba ni, Arahimu ọba ni, Alimuliku ọba ni, Alimutakabiru ọba ni, Alikaliku ọba ni, Agafaru ọba ni, Asalamu ọba ni, Alimueminu ọba ni, Akinkidán olódù tó máa rè o. Ògbénu múndí aṣọ́la o. Ògbénu àdélébọ̀ Òṣogbo ni mọ́rímọ́rí àlámọ́ àǹtí mọ́nìyàn. Apani, ajíni, amọ́ni, aṣeni, agbani, alani, Akinkidán olódù tó máa rè o. Akọ́dá ayé o. Ṣé bọ́ wà lọ́ba aṣẹ̀dá ọ̀run ni, ẹlẹ́rù nìyí, ìpẹ̀kun ìmọ̀, alámọ̀tímọ̀ rẹ̀ ẹ̀dá, aríranjú wọn lọ, ògùjàmọ́ṣèké, ọ̀gbẹ́nu ọmọ ènìyàn fọhùn. Kábíyèsí Elédùmarè ìbà rẹ̀ ni mo ṣe.